mo kí wa kú ojúmọ́ gbogbo ọmọ adúláwọ̀ pátá. Ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ọgbọ́n àgbà lórí ìkànnì wa ọgbọ́n àgbà tẹlifíṣàn. Abala Ifá ń gbayé lọ òun mo tún mú wá lénìí. Bẹ́ẹ̀ ni ìpele báyìí òun léegun ń dáṣọ tiẹ̀, ìpele Ifá ń gbayé lọ. Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé ń mọ mú àwọn àyọkà kọ̀ọ̀kan wá ní odò àwọn bàbá wa. Bẹ́ẹ̀ ni odò kọ̀ọ̀kan mo sọ fún yín pé ó ní nǹkan tó bí, ó ní nǹkan tó rọ̀ mọ́ èyí nígbà ìwáṣẹ̀. Gẹ́gẹ́ bí mo yẹ sọ pé wọ́n mọ̀ mú wá, mo tún ti mú nǹkan míì wá lénìí. Àmọ́ àyọkà tèmi nínú Èjì Ogbè láti rí Èjì Ogbè. Bẹ́ẹ̀ ni àyọkà tí mò ń sọ ní Èjì Ogbè òun láti rí. Àwọn bàbá sọ pé àìjẹ́ o kò jẹ́ kọ́mọdé ó nọ́gbọ́n nú ní nǹkan tó bínú odù fa tó bá gbé janlẹ̀ gbàgà. Àìjẹ́ o ò jẹ́ ọmọdé ó nọ́gbọ́n nú. Adíwá fún bàbá agbó lẹ́nu bí ajata ní ìgbà ìwáṣẹ̀. Bàbá kan ń bẹ, àgbàlagbà ń fá ni. Bàbá ń fá àgbáyé tí gbogbo ayé mọ̀ dáadáa ni ó wá bímọ ọkùnrin kan. Ọmọkùnrin rẹ̀ tá à ń sọ yìí kò lọ̀rọ̀ sí ọmọ ni, abetí kúnkún ni. Bọ́ bàbá wí kì í gbọ́, bọ́ bàbá wí kì í gbà. Àgbélébùú tí bàbá ń lu ó sì ń gbé. Ó wá dijọ́ kan ọmọdékùnrin tá à ń sọ ń pa rẹ̀ yìí. Ó bá lọ àárín abúlé lábá òdì kejì. Ó bá ṣe bàbá arúgbó kan. Ọ̀rọ̀ di rántó, ó di bó ló yàgò. Àmọ́ ó dáa ká mọ̀ ṣe dáadáa, ká mọ̀ gba rìsíìtì rẹ̀ ká tọ́jú rẹ̀ pamọ́. Àwọn kan ló bá tajú kan ló bá rọ́mọ bàbá yìí gbé. Ọmọ bàbá agbó lẹ́nu bí ajata rẹ̀. Ọba súnmọ́ bàbá arúgbó tọmọ yìí ṣẹ̀. Bàbá ẹ fi èdè nù, ẹ ṣe sùúrù. Ọmọ tẹ́ ń wò yìí èèyàn máa ní bàbá rẹ̀. Ṣé ẹ rí i pé àṣepamọ́ ojòṣólẹ̀ lọ? Èèyàn gidi ń bàbá rẹ̀. Ẹ ṣe já wẹ́ni kan pé bàbá yìí wá. Bàbá arúgbó yìí gbà sí wọn lẹ́nu. Ọba rán àwọn bíi mélòó kan. Ọba gbéra ó dìlú òdì kejì. Nígbà wọn dé àbá bàbá agbó lẹ́nu bí ajata. Ọba bàbá ń lé. Wọ́n kí bàbá kí wọn. Ṣé ò sí o? Ọmọ yín ni o. Nílùú ọ̀dọ̀ àwọn ó mọ̀ ṣe bàbá arúgbó kan ni. Ọmọ tòun ó dá o. Ẹ ń ṣó. Bàbá ìbá tẹ̀lé wọn. Nígbà máa débẹ̀ ọmọ rẹ̀ tí ń ké yọ̀bọ̀. Nígbà bàbá débẹ̀ ó nà fẹ́lẹ́fẹ́lẹ́ kí bàbá arúgbó. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ọjọ́ yẹn ó dalẹ̀ o bàbá. Bàbá náà kí bàbá agbó lẹ́nu bí ajata. Ẹ wò ó sẹ́yìn lẹ bímọ yìí. Bàbá níbẹ̀ ni àìlọ́mọ burúkú fẹ́ kùn pa jẹ́ màá lọ́rọ́ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ mí ń lu yìí èyí ń bàbá agbó lẹ́nu ní sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ wípé èèyàn mà ní mí. Àmọ́ amúnibúni ọkọ ọ̀dọ́gọ̀ òun lọmọdé yìí. Ni bàbá ìbá bẹ̀rẹ̀ sí bẹ̀ bàbá arúgbó kó jọ. Ibẹ̀ lodò Fátímù yìí ti wá yọ o. Bàbá yìí láti máa jẹ́ ó yé wọn pé àìjẹ́ òun rẹ̀ ni ò jẹ́ kọ́mọdé rẹ̀ nọ́gbọ́n nú. Adífá fún òun bàbá agbó lẹ́nu bí ajata tó bí ọmọ kò lọ̀rọ̀ sí tẹ̀ ń wò yìí o. Bẹ́ẹ̀ ni àìjẹ́ òun ni òjò nọ́gbọ́n nú. Èmi jẹ́ òun tèmi ló jẹ́ nọ́gbọ́n mọ́gbọ́n, ló jẹ́ ní mọ̀mọ́mọ́, ló jẹ́ kí n nóye móye. Bàbá wọn ò wá kí odò fáyìnjọ́ kìíní àná pé àyọkà kan ní Èjì Ogbè ló bọ́rọ̀ rẹ̀ mú. Èyí ò ní pé ẹja máa kọ́gbọ́n fún ọgbọ́n, kọ́mọ kékeré máa gbà mọ̀ràn àgbà. Àìjẹ́ òun ni òjò ọmọdé ó nọ́gbọ́n nú o. Adífá fún bàbá agbó lẹ́nu bí ajata tó bí ọmọ kò lọ̀rọ̀ sí. Ibi tí odò fáwọn ò ti yọ lọ́jọ́ òun lọ́hùn nù. Tó bá wá dá odò táwọn wí ìtàn gbé jẹ́lẹ̀ ìwàjà nínú fá tó bá jáde. Ibẹ̀ náà ti mọ̀ àìjẹ́ o kò jẹ́ kọ́mọdé nọ́gbọ́n nú. Bọ́mọdé bá jẹ́ o yóò nọ́gbọ́n mọ́gbọ́n, yóò ní mọ̀mọ́mọ́. Mo tún sọ yìí ná ẹ̀yin onímọ̀, mo sọ yìí ná o. Ó tún dìgbà míì ó dọjọ́ mi ọjọ́ rẹ̀.
ẹ̀yin ní màá bá èmi lẹ́ẹ̀ máa rí o wọn ò yórúkọ mi padà. omi ńlá ní Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí inú ẹlẹ́rẹ́ Àdùbí. òòṣà ńlá ni mí tó ń gbélé fọhùn ẹlẹ́rìn o, àgbélé mọ ohun tó ń ṣe lóko. Àrẹ̀mú yín náà rí eléèmọ̀ ṣe gidi, àgbà bíi tìlú ẹlẹ́rẹ́ Àdùbí. ẹ ṣé o bẹ́ẹ̀ sí ń bẹ́ tó mi lọ, iná ò ní tọ́wọ́ yín o.